gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Masọyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Masọyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masọyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ó tún bọ́ ọkọ̀ dé látọ̀dọ̀ àwọn remimatics àwọn ni wọ́n ní ká fún yín lọ́kọ̀ èwo ni ẹ sọ̀rọ̀ sókè. Mo ti gbọ́ ọkọ̀ náà mo wá gbé. Ọkọ̀ lẹ wá gbé Bẹ́ẹ̀ni. ṣé ẹ ti rí epo sí ẹ ti rí epo lẹ̀. Àti ìrówó epo ṣùgbọ́n tá bá ti rọ́kọ̀ owó epo yọ. Òótọ́ dẹ̀ ni torí tẹ bá jẹ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ni ẹ máa lè gbé ọkọ̀ lọ àbí kẹwàá tẹ bá ṣètò yìí kẹwàá ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ́ ẹ̀ sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá sílò ètò àfún yín ní owó nílọ́po méjì ìyẹn dáa tẹ bá ń ṣe àmúlùmọ̀lá èdè tí ẹ wà ní ẹgbẹ̀rún mẹ́wàá àníkẹ́ máa mú lọ ìyẹn náà dáa ìyẹn náà dáa Kò dáa kí ẹ̀ wá síbi. ẹ sọ̀rọ̀ sókè o. Kò dáa ká wá síbi lọ́wọ́ òfò. lọ́wọ́ òfo ọ̀nà wá jìn. ọ̀nà yín jìn ń dáa ṣùgbọ́n tẹ bá yarí o tẹ ní ẹ fẹ́ ṣe gbogbo ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín o tẹ bá ṣe ń dáhùn tẹ́ ń gbà owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí kí ló kọ́ yín. Orúkọ mi ni Idowu Abayomi Ọpẹ́yẹmí. Ìdòwú Àbáyọ̀mí Ọpẹ́yẹmí. Mo gbàgbé láti sọ fún yín pé àwọn iléeṣẹ́ kan tí wọ́n ń ṣe ọtí trophy àwọn ni wọ́n ṣe abala náà ṣe agbátẹrù fún abala yìí wọ́n ní ká fún yín ní tó sì yín tẹ̀sán òkè yẹn. Mi ì sọ. Mo gbọ́ o ṣùgbọ́n mo kàn fi yáfin mo fún yín. Tẹ bá sọ bẹ́ẹ̀ ẹ ṣé mo dúpẹ́. Kí ló dé tẹ̀ ń dúpẹ́ nǹkan tẹ̀ ṣe. Ẹ ní mo sọ ṣùgbọ́n èmi ò sọ ẹ sì lè gbọ́ ṣẹ́yìn gbọ́. Ẹ ṣeun ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó dà wọ́n ní ká fún yín lẹ́bùn tá a bá ti ṣe tán tá a bá ti parí ètò a máa fún yín ní ẹ̀bùn àti iṣẹ́ tán ní ká jẹ́ fún yín. Ẹ ní ọ̀tá Àbáyọ̀mí Ìdòwú Bẹ́ẹ̀ Ọpẹ́yẹmí láti wọlé tiwa. Àti Àbújá mo ti wá. Ìyàwó yín Bẹ́ẹ̀ mo wá. àtọmọ yín Bẹ́ẹ̀. Kórèdé lórúkọ ọmọ yín. Kórèdé ni. Kórèdé náà lórúkọ èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Àbújá. Bẹ́ẹ̀. Ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù o. Masọyinbo ló gbé yín wá sẹ́kọ̀ọ́ àbí ó ní nǹkan míì tẹ́ wá ṣe lẹ́kọ̀ọ́. Masọyinbo ló gbé mi wá sí Èkó. Ẹ rí i pé ọmọ wo lọ. A gbìyànjú. Àbújá ó jìnnà. Ó jìnnà. Ó dà iṣẹ́ ò lẹ́ ń ṣe. Iṣẹ́ olùkọ́ ni mò ń ṣe. Kí lẹ̀ ń kọ́. Mò ń kọ́ ìṣirò àti bí wọ́n ṣe ń lo ẹ̀rọ ayárabíàṣá. Ó dà ṣé ní ẹ̀ ń kọ́ lórí ayélujára ni àbí ẹ̀ ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́. Mò ń kọ́ lórí ayélujára fún àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe ìdánwò àti wọ ilé ẹ̀kọ́ gíga ní ilẹ̀ yìí àti ní òkè òkun. Torí ó yàtọ̀ síra wọn tibí yàtọ̀ sí tọ̀hún. Ó yàtọ̀ sí ìpele ìwé ẹ̀kọ́ ó yàtọ̀ tibí ó yàtọ̀ sí ti òkè òkun. Mo dárò mo ti ní mi ní sọ̀rọ̀ púpọ̀ ṣùgbọ́n ó dá èyí tí ẹ̀ sọ́mọ́ ìsọ́mọ́ mo ti ní mi ní sọ̀rọ̀ púpọ̀ mo ti rá sọ̀rọ̀ bí lẹ́yọ̀ kọ̀ọ̀kan kò sí wàhálà. Bá a ṣe ń sọ lọ́jọ́ bàbá mi. Mo máa ń kọ lórí ayélujára ṣá mo dẹ̀ níbi tí mo ti ń kọ náà. Ní Àbújá. Ní Àbújá. Ṣé ẹ wà lórí Instagram gbogbo ẹ̀ TikTok gbogbo. Bẹ́ẹ̀ ni mo wà lórí YouTube. Ẹ wà ní YouTube náà. Bẹ́ẹ̀. Kí àwọn èèyàn lè mọ nǹkan tẹ́ ń ṣe kán lè bá yín dówó pọ̀.
ìyẹn a máa ṣe yẹn. Ó dáa, bá mi fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Ẹ má tún sọ sóò mọ́ o. Ẹ jọ̀ọ́ ṣé mo rí nǹkan tí mo lè fi kọ́. Ní sùúrù, Kórédé, ní sùúrù. Ẹ fún mi ní ìwé. Ẹ jẹ́ wo 1773. Mo ní mi sọ. Ẹgbẹ̀rin ó dín méje ó lé lẹ́gbẹ̀rún kan. Ó lé lẹ́gbẹ̀rún kan, ó yá. Tí Yorùbá bá sọ wípé Ìdòwú wọ́n kùngbẹ́, kí ló túmọ̀ sí? Ìbéèrè tẹ́ fi bẹ̀rẹ̀ yìí ó lágbára díẹ̀. Ìbò lẹ sì dé. Èyí tẹ́ fi bẹ̀rẹ̀ yìí lágbára o. Wọ́n wá ní àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́. Iná ń jó, sùngbẹ́ ni mo máa ń gbọ́. Wọ́n ní àmọ́ máa ń sọ pé àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó ẹyẹ ọkùn fò lọ. Ṣé kùngbẹ́ ni kì í ṣe sùngbẹ́? Tẹ́ bá sùngbẹ́ náà, tẹ́ bá kùngbẹ́ náà. Tí yàn bá ti náà bọ oko. Bẹ́ẹ̀ ni kéèyàn dáná fún oko. Ẹ ṣé. Inú mi dùn. Òwe yẹn ló mú yín mọ̀. Òwe yẹn ni mo ti mọ òwe yẹn láti ìgbà tí mo wà ní iléèwé èyí tó wà láàrin alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí tó tẹ̀lé. Girama. Bẹ́ẹ̀. Ó dáa, àdàbà ọ̀nà ní àkùngbẹ́. Ó yá, ẹ̀mú kí ni? Ẹ̀mú ké àbí ọ̀la. Ẹgbẹ̀rin ó lé mẹ́fà ó lé lẹ́gbẹ̀rún kan. Ẹgbẹ̀rin. Kí ni Yorùbá ń pè ní rere? Orí. Orí lèmi mọ̀. Kí ni orí? Orí ni ẹ̀yin náà gbogbo alámọ̀ orí a máa ń rí. Èmi ò mọ orí. Orí lélẹ̀. Orí jẹ́ nǹkan tó máa fi ń kọmọ lára. Nǹkan tọ́mọ mi máa ń lò nù. Nǹkan tọ́mọ yín nù. Orí la máa fi ń pa lára torí pé ó pọ̀. Ààrẹ jọlọ. Orí nìyẹn ṣẹ́ bọ́tà. Òun ní orí. Kí wá ní orí? Ẹ fún mi ní ìtají. Eléyìí tí mo fún yín lẹ́ẹ̀kan òun ló lọ wájú. Èmi ẹ mọ̀ pé ìyẹn mo ti kàn fún mi lélẹ̀. Rárá ẹ sọ jálẹ̀ kẹ wá sọ pé mi ò fún yín. Ó yá. Ẹ fún mi ní ìtají tíntínní. Wọ́n máa ń Ìbàdàn, tẹ bá moríkì Ìbàdàn ó wà ń bẹ̀. Ẹ bẹ̀rẹ̀ oríkì Ìbàdàn. Olófòfó wọn lẹ máa. Ṣé bí Ìbàdàn ni mí o, Ìbàdàn ni mí náà ṣe máa ń kí mi. Lọ́mọ ẹ̀dùn náà. Ìkarahun lórí. Ìbàdàn ajẹ̀gbín jẹ́ karahun fọ́rin mu. Kí ẹ̀ ń jẹ ìgbín ni. Ìgbín. Ọmọ kí ló dé tẹ̀ mú mi ṣeré? Ọmọ Ìbàdàn ni mí. Ṣé bí Ìbàdàn ni mí o, Ìbàdàn ni mí mọ́ ṣe máa ń kí mi. Lọ́mọ ajẹgbín jẹ ìkarahun, a fi ìkarahun fọ́ orí mú rí. Kí ni orí? Ẹ̀kọ́ kan. Ẹ̀kọ́ ni. Ẹ̀yin ẹ̀ tì mí síwájú tán, tì mí síwájú dáadáa. Tẹ́ bá tì mí síwájú dáadáa yín máa gbà. Ẹ sọ fúnra yín ẹni orin torí pé mo rí kí yín. Mo sọ Ìbàdàn ajẹ̀gbín karahun fọ́rin mu, Ìbàdàn àmì ìṣọ̀rá ọgọ̀. Àmì ìṣọ̀rá ọgọ̀. Mo dẹ̀ tún láìkì orin. Mo ti ní ìnísọ̀rọ̀ ẹgbà. Mo dẹ̀ tún láìkì àkọ́kọ́, mo dẹ̀ tún láìkì ìkejì. Ìyàwó mi dẹ̀ ti sọ fún mi o, ó ti kìlọ̀ fún mi kí n tó kúrò nílé. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní kwado, kó má jẹ́ ṣìbára gùgìdọ́lọ́kọ̀. Ẹ mọ̀ pé ìgbọràn sàn jẹbọ rírú.
ẹ rí àwọn ìbéèrè yìí ó lágbára torí pé mò ń bọ̀ láti Àbújá mo sì wò pé kí n má lọ ní ọwọ́ òfo mo ti wo bí ìpele fọ́nrán yín bí yóò ti tó bí 100 tí mo wá ń wò tí mo ń kọ́lẹ̀ tí mo ń wò tí mo ń kọ́lẹ̀ àwọn Yorùbá tí mo mọ̀ ṣùgbọ́n àwọn ìbéèrè yìí. Túmọ̀ eléyìí náà. Kí ni Yorùbá ń pè ní do re do ìtọ̀sẹ̀? Ó dáa kó lè yé yín tá a bá sọ pé ìtọ̀sẹ̀. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ ṣé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀. Èwo ni. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀. ẹ̀dùn náà mo dẹ̀ fẹ́ràn ìyàwó yín o. máa padà gbà. ẹ padà gbà. ẹ̀dùn náà ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀. kéèyàn tẹ̀lé nǹkan kéèyàn tọ́pa nǹkan. Like yẹn bá mi yọ like yẹn. Àkànwọṣọ kan náà ni èmi jókòó síwájú òun jókòó sẹ́yìn. Mo jókòó síwájú ó jókòó sẹ́yìn. Bàbá mi kí lórúkọ ọmọ tó gbé dání? Kóredé ni. Kóredé ni. Bẹ́ẹ̀ni. Ta ló bí? Èmi mo bí. Ta ni ìyá ẹ̀? Ìyá rẹ̀ náà ìyàwó mi. Àwọn náà dẹ̀ sọ like. Mo tún sọ sá. Ṣé ọ̀nà rí kó tó máa bú mi lé? Kí fọwọ́ wọnú. Ó dáa ká jèbù rẹ̀. Ó dáa a ti gbọ́ Kóredé o ṣe. Báwọn Kóredé ṣe máa ń ṣe nìyẹn. Ó dáa. Sọ́jà rẹ̀ mọ́ dáadáa. Tí èèyàn bá ti pa ẹnìkan èèyàn lè dọ́yọ̀ lé mi nísìn kó wá lójú Ọ̀yọ́ àti ọ̀dọ̀ àwọn kan ló ti mọ bí Ọ̀yọ́ ṣe jẹ́ o lè ṣàdédé dọ́yọ̀ kó ló ti mọ Ọ̀yọ́ tán èèyàn lè rọ́yọ̀ tán. Ìtọ̀sẹ̀ so yẹn. Ó tọ ipa àwọn kan ló fi mọ bí Ọ̀yọ́ ṣe rí. Mo gbà pẹ̀lú ẹ̀. Mo gbà nǹkan tó sọ. Ọmọ Ọ̀yọ́ ni. Ọmọ Ọ̀yọ́ ni ẹ̀yin ńkọ́? Ìbàdàn. Ìbàdàn àtọ̀yọ́. Nǹkan náà ni wọ́n. Ìkọ̀ọ̀kan ní bẹ́ẹ̀ ni ìtọ̀sẹ̀ ló ní Ọ̀yọ́ ó wọlé o gan gidi tá bá gbé wọ pé ìtọ̀sẹ̀ àbí ìtọ̀sẹ̀ ló ní tá bá ní a fẹ́ lọ tọ̀sẹ̀ àbí ṣèwádìí tọpinpin. Èmi náà tẹ̀ tí ń gbà mo ti ń sọ ìwádìí wọn lẹ́ẹ̀kan. Ó dáa o ẹ bá mi kàjọ. Ó yá. Okòólénírínwó ó lé lẹ́gbẹ̀rún kan ó lé mẹ́ta. Kí ni Yorùbá ń pè ní domini ẹ̀lírí? Eku kékeré lẹ́yìn bẹ́ẹ̀ ni wọ́n ní ó ń ṣiṣẹ́ bí erin ó ń jẹ̀jẹ ẹ̀lírí àbí sísì. Eléyìí tẹ́ bá ti mọ̀ tẹ́ bá ti gbà ẹ ní sọ pé àwọn ìbéèrè ńláńlá lẹ́yìn à ń gbọ́. Ọ̀dà kí ni Yorùbá ẹgbẹ̀rin ó lé méjìlá ó lé ẹgbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ìpẹ̀ta dòdòrè? Ìpẹ̀ta. Àfọ̀síwẹ́wẹ́ ìpẹ̀ta. Kéèyàn pín yàn lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀dúró náà. Ẹ ti ń pa àtẹ́wọ́ tẹ̀ ń pa yẹn. Mo tún mọ̀ pé ẹ ti fẹ́ mú mi ṣeré ni. Tẹ bá ń wo eré Yorùbá wọ́n ní ọmọ lágbóyún àti pẹ̀lẹ́ alákọ̀ọ́kọ́. Àti pẹ̀lẹ́ lẹ́kejì ẹ̀ta rẹ̀. Ẹ̀dúró náà. Ṣé màá wá ti Àbújá wá ìwà nímọ̀ ìpẹ̀ta ni? Màá mọ̀ nísìn. Ẹ kàn fún mi ní. Ó yá lágbájá ọmọ lágbájá. Ẹ ṣáàbí ní àáké ìtají jẹ́. Ẹ sáré sọ. Kí ṣáyé láàké ìtají. Ẹ rí pápápá nísìn máa mọ̀ ìpẹ̀ta.
Tàbá pòpò àlàyé nígbà. Ìpẹ̀ta. Ẹ kàn ṣàmì gbẹ́rẹ́ díẹ̀. Mo lè gbà. Kì í ṣàyí gbẹ́rẹ́. Mo lè gbà. Iṣẹ́ ìmọ̀ ni. Wọ́. Kì í ẹ sọ díẹ̀ ni. Kò sí mo ṣe fẹ́ fún yín ní mo ṣe máa fún yín ní ìtají báyìí. Ẹ kàn. Ó dáa. Màá fún yín ní ọ̀rọ̀ mẹ́ta. Ìpẹ̀ta. Màá fún yín lọ́rọ̀ mẹ́ta. Ẹ wá mẹ́yọ kan nínú ẹ̀. Ìpẹ̀ta. Igi. Ẹyẹ. Igi, ẹyẹ. Sísì. Oúnjẹ. Igi, ẹyẹ, oúnjẹ. Mo ti fẹ́ mọ ẹni tipẹ́ torí ẹ máa ń sábà pè wọ́n dáadáa pé ní pé orúkọ wọn tó dà pé òyìnbó. Sísì, orúkọ ni Sísì. Ó dàbí Sísì. tòyìnbó. Ẹ̀yin lẹ wá wù bẹ́ẹ̀ o. Ẹni pé igi, ẹyẹ, kò sí igi ìpẹ̀ta. Kò sí igi tó ń pè ní ìpẹ̀ta, mi ò gbọ́ rí igi ìpẹ̀ta. Èwo lẹ kọ́kọ́ sọ náà? Igi, ẹyẹ, oúnjẹ. Igi ìpẹ̀. Ẹyẹ ló máa fẹ́ jẹ́. Ẹyẹ ni ìpẹ̀ta. Ẹyẹ. Ìmúkùmọ̀ mọ́. Igi ni. Igi ni. Violet tree. Igi wọ́n máa fi ń ṣe ìwòsàn. Ìgbọ́ rí. Igi ni. Kan tí Yorùbá mọ̀ máa ṣàgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni. Bàbá mi. Ìgbà tẹ̀sọ̀ ìlírí lẹ́ẹ̀kan. Èyí tí mo mọ̀ nìyẹn. Ewé lẹ́wọ́ aládùúlẹ̀ sí. Ẹ̀lírí o. Nǹkan tá a máa ń sọ gbogbo ìgbà ni. Gbogbo àwọn bí ìpẹ̀ta wọn. Ìgbà tá à ń ṣe gbẹ́dúgbẹ́dú àbí. Kí ni gbẹ́dúgbẹ́dú fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn fẹ́ fi igi gẹdú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Àìmọ́síkò. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Àtàbùjá. Bàbá mi, téèyàn bá ń ṣọmọ nínàkúnà. Wọ́n dẹ̀ sọ fún mi ò pé kí n mọ̀ wá wípé ẹja lọ. Wọ́n ní kẹ́ má wà. Ọ̀nà jìn. Ìyàwó mi náà ń tì mí. Ọ̀nà ló jìn o, ẹrú mà ní bàbá. Ìyàwó mi náà ń tì mí pé jẹ́ ká lọ. Ká ṣayé jẹ́jẹ́ o nítorí ọ̀la o. Ó dáa. Bó jẹ́ ọlọ́lò ní lòpò rẹ kó dára, ẹlòmíràn ń bọ̀ tó tún lọ́jọ́ ọ̀la. Ó yá. Wọ́n ní ìbéèrè 804 ó lẹ́gbẹ̀rún kan. Wọ́n wá sọ pé parí òwe yìí, ẹni tí a nà ní kùmọ̀ mẹ́fà. Ẹ fún mi ní díẹ̀, mo lè parẹ́. Ó yá. Oníkòdùn. Tó bá ní kò dùn, wọ́n nà kùmọ̀ mẹ́fà. Ẹni tá a nà ní kùmọ̀ mẹ́fà tó ní kò dùn, ara ẹ̀ á sọ fún. Ara ẹ̀ wọ́n gbà á. Ara ẹ̀ ní ń pa. Ó tún ti ń lọ bò mí ò máa ń lọ bí tí. Tíṣà mi ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, ó nà mí kò dùn ní ṣùgbọ́n kò ní jàǹfààní. Má lọ, o ti fẹ́ máa lọ bò mí o. Ọlọ. Ẹni ní kùmọ̀ mẹ́fà tó ní kò dùn. Ẹ dúró náà. Mo mọ̀. Ẹ̀gbọ́n yẹn dúró náà. Ẹ̀gbọ́n yìí wọn ò tí ì ṣe kankan. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé olófòfó máa ń ràn yàn lọ́wọ́. Ẹ bẹ̀ ṣe mọ̀ bóyá mo mọ àwọn yẹn. Ṣé ẹ mọ̀ bóyá mo mọ àwọn yẹn? Eléyìí. Ẹja. Ẹni a nà ní kùmọ̀ mẹ́fà tó ní
ó yá. ó ní kò dùn. tó ní ọ̀kan ṣoṣo ló bá òun ẹ wá fún mi níparí ẹ ẹni tá a nà ní kùmọ̀ mẹ́fà tó ní ọ̀kan ṣoṣo ló má bá òun. ara ó rò fún tó bá délé. filẹ̀ Abuja náà ti wá. àwọn á sọ pé níbo ni yòókù sọnù sí. èèyàn tá a nà ní kùmọ̀ mẹ́fà gbogbo ó dá wa lójú pé nǹkan yìí ó ṣẹlẹ̀ gbogbo àtàwà ń bí la mọ̀ pé nǹkan yẹn ṣẹlẹ̀ wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n ní kò máa sí nǹkan kan tó ṣẹlẹ̀ kò máa ṣẹlẹ̀ tó yẹn ṣùgbọ́n gbogbo wa pátápátá la mọ̀ pé nǹkan yẹn ṣẹlẹ̀ ó dáa eléyìí tó wá ṣẹlẹ̀ yẹn ibo ni a mọ̀ pé ó ṣẹlẹ̀ sọ fún wa márùn tó ṣẹlẹ̀ yẹn ibo ló ti ṣẹlẹ̀ torí a mọ̀ pé ó ṣẹlẹ̀ ṣé ó yé yín bí pé ẹ fowó rọ́yàn ṣẹ́ nísìn gbogbo wa mọ̀ pé ẹ kówó fún mi ẹ kó bóyá ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan fún mi gbogbo wa ló mọ̀ ó wá dìgbà tí ó yẹ kí n owó jíṣẹ́ mo wá fún yín ní 1,500 náírà gbogbo ẹ máa mo wá sọ pé 1,500 náírà ni ẹ wá máa sọ fún mi pé ó dáa olùkọ́ níbo ni yòókù wà torí a mọ̀ pé ó kù níbo ló wà èmi ni màá máa ṣàlàyé kó ó kù a mọ̀ pé ó kù ṣóye yín a máa fi sọ̀rọ̀ nígbà tí nǹkan bá hàn gédégbé sí gbogbo wa kéèyàn wa máa parọ́ ojúkojú a máa sọ pé ó dáa nígbà tó ṣe wípé ìwọ nìkan ni òye kíní wá yé báyìí bó ṣe yé ẹ ṣàlàyé bó ṣe rí fún wa torí gbogbo wa mọ̀ pé bó ṣe rí leléyìí ó yá wá ṣàlàyé ẹni àná ní kùmọ̀ mẹ́fà tó ní ọ̀kan ṣoṣo ló bá wọn kó ṣàlàyé ibi tí máa kó tó sọnù sí ó dáa. nígbàgbé wa. a kọ fún yín ni o. ẹ ṣé mo dúpẹ́. okòó-lé-ní-ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó dín 4 kan. ó dáa. wọ́n ní kí ni Yorùbá ń pè ní ìjàpá tí ń gbé inú omi. ó yẹ ìgbà mo ti ṣàlàyé síwájú tẹ́lẹ̀ pé mo mọ ilé dáadáa. ìrèrè ìrèrè àdàbà túnra mọ òdò ń gbá ìrèrè ni mo fi rántí ni mo mọ̀ pé ìrèrè wà àdàbà túnra mọ òdò ń gbá igi ni arèrè ìrèrè ni ìjàpá tó wà ìrèrè tó ẹfà mi àràbà kì í ṣe àdàbà túra mú nìyẹn àràbà ókè yẹn lẹfẹ sí ẹ ókè bá mi yọ ìrèrè ṣebí òun ókè yẹn ni mo yọ yẹn o ókè ẹ̀yin ni mo dẹ̀ ti gbà béèrè o tó yẹ kí n ra dákẹ́jẹ́. bẹ́ẹ̀ ni ìrèrè dòdòrè bẹ́ẹ̀ ni. mi sọ níbọ̀. ṣé eléyìí gbé yín lọ sí Àbújá. kò gbé wa rárá àti rárá tá a bá wò alẹ́ ìjẹta la dé kò tiẹ̀ kò ṣe nǹkan kan ẹja lọ. ká máa lọ. ẹja màá tún sọ kí n máa ẹ mọ̀ pé olùkọ́ ni mí. èmi ń kọ́. ìṣirò ni mò ń kọ́ ẹ sì mọ̀ pé ibi tí mo wà kì í ṣe ibi ilẹ̀ Yorùbá nítorí náà a lè máa kọ́ ọmọ ní Yorùbá nígbà tí mo wà nílẹ̀ Yorùbá a máa ń tá a bá wà nínú ìwé kó lè yá àwọn ọmọ dáadáa. tẹ́ bá wà nínú ìwé. inú ilé ẹ̀kọ́ inú ilé yàrá ìkẹ́kọ̀ọ́ kó lè yá àwọn ọmọ dáadáa lè fi Yorùbá kọ́ wọn ṣùgbọ́n ibi tí mo wà ìdí tẹ́ fi rí pé ọmọ mi lẹ́ẹ̀kan ẹ̀ ń sọ pé
ẹ mọ̀ pé àwọn tó wà ní àyíká rẹ̀ wọn ò gbọ́ Yorùbá. ẹ̀yin tẹ́ wá ń bá gbé à ńkọ́. ń sọ ó gbọ́ àwọn díẹ̀ tá à ń sọ fún ó ń gbọ́ ìtàn sọ torí mo fẹ́ràn Yorùbá ẹ ti rí ní mo ṣe ń sọ̀rọ̀ pé Yorùbá mi ó ẹ̀mẹ́jẹ̀ tó sọ mi ó ṣe díẹ̀. ṣé kí n pè béèrè ẹ pé àbí kí n pé òǹkà jàre. ó yá ọ̀gá ò tí mo ti ní ó kéré tán. ó dá. Okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé méje ó lé lẹ́gbẹ̀rún kan. wọ́n ní ìyá ni obìnrin abiyamọ kí ni Yorùbá ń pè ní ìyá remi. Ìwé ló ń jẹ bẹ́ẹ̀. ìwé ni a ní ajẹyà ajẹwé ya. olófòfò ẹja àgbà bẹ́ẹ̀ ẹ má bínú ẹja àgbà Kí ni? bẹ́ẹ̀. igi ni. fún wọn kí ló ń ṣe ẹ́. ẹ ṣeun ẹ ṣe. ìwọ tó yẹ kó máa ràn wọ́n lọ́wọ́ Àbújá náà ti wá. ok. ọ̀daràn. ó mọ ló jẹ sọ bẹ́ẹ̀. ọ̀gá ẹja lọ. kò ní kò gbọ́dọ̀ kọjá abẹ yẹn ẹ sọ fún mi ẹ mọ̀ bẹ́ẹ̀ jẹ́ máa ń sọ ẹ̀ ní kò gbọ́dọ̀ kọjá abẹ yẹn. mo ti sọ tẹ́lẹ̀. ó dà kí n sọ àbí. ẹ sọ pé kò gbọ́dọ̀ kọjá abẹ yẹn. kò gbọ́dọ̀ kọjá abẹ. ó dà. Ọ̀rìnlémẹ́jọ ó lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé mẹ́jọ ó lé ní ẹgbẹ̀rún kan. jẹ́ n tó sọ. Ọ̀rìnléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé ẹgbẹ̀rún kan ó lé mẹ́jọ. wọ́n ní kí ni ìyàtọ̀ láàrin igàn dòdò àti àgìyàn. igàn ní ilé oyin àgìyàn ní ilé ìrà. afárá mà ní ilé rẹ̀. afárá ní ilé oyin yóò dájú tèmi mọ́ ìsàní tòkété àwọn èèrà. kí ni ẹ já lọ. ìbéèrè tó gbẹ̀yìn nìyẹn. kí ni. ó dáa wọ́n ní okòóléníẹgbẹ̀rin ó lé lẹ́gbẹ̀rún kan. owó ṣì kì síbẹ̀ ẹ má wò. èèyàn lè fi dá iléèwé sílẹ̀. bẹ́ẹ̀ ni. èèyàn bí jẹ́lé ó sinmi. bẹ́ẹ̀ ni. bí jẹ́lé ó sinmi. bẹ́ẹ̀ ni. èèyàn fi dá jẹ́lé ó sinmi. bẹ́ẹ̀ ni. àwọn olùkọ́ yẹn tán bá ń ṣiṣẹ́ ń bẹ̀ bí èlò ló máa gbà. ṣe bẹ́ẹ̀ ni olùdásílẹ̀. òun náà ni mò ń sọ wípé àwọn olùkọ́ èlò náà máa gbà. ẹ̀yin lẹ tún máa gbowó lọ́wọ́ àwọn ọmọ. ó dáa ẹja máa lọ. mo ti sọ òǹkà. wọ́n ní kí ni ìtumọ̀ àkànlò èdè yìí. rédò nínú dòmídòdò tafà sínú ìkúùdù. kí ni tafà sínú ìkúùdù. kí ni ìkúùdù. kí ni ìkúùdù. òun náà ni mo fi bí yín ẹ mọ̀ pé àkànlò èdè mo fẹ́ sọ mo kàn béèrè ọ̀rọ̀ lásán ọ̀rọ̀ ni mo béèrè pé kí ni ìkúùdù gangan fúnra rẹ̀. ìkúùdù. gbalasa ojú òfurufú. parapọ̀ngbá. parapọ̀ngbá. tó bá ní èèyàn tafà sínú ìkúùdù. èèyàn ń ṣe nǹkan tí kò wúlò tí ò nítumọ̀ èèyàn ń ṣe nǹkan tí ò wúlò tí èèyàn bá tafà sínú ìkúùdù. ẹ tútù rò mú máa fún yín ṣùgbọ́n ẹ túrò dáadáa tó bá lè yọ nǹkan tó ń ṣe yìí ó kàn ń tafà sínú ìkúùdù ni. kí ẹ máa ṣiṣẹ́ fún oníṣẹ́.
ẹ kàn máa ṣiṣẹ́. ó dùn tó bá ní owó tó dáwọ́lé yìí ó kàn ń tafà sínú kodò ni kí ló túmọ̀ sí. náà ni mo ti sọ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ni pé bó ṣe lọ yẹn kí ẹ kàn tafà sí kí ẹ má rí àbọ̀. kéèyàn ṣòwò tí ò ní èrè. Kò sólóró lọ́wọ́ kò sálábàárò. Àwọn ìbéèrè yẹn ó ẹ ò bá mi ṣe tèmi o ìgbà mi dọ̀wọ́ rẹ o bàbá mi mọ́. Mélòó mo gbà? Kó o bá mi ṣe tèmi. Mo gbà 8. Ẹni tó rí ẹ bá ṣàìsùn ẹni tó rí bá ṣàìsùn fún ló ń jẹ́ gbajúmọ̀ láwùjọ ẹni tó rí bá tilẹ̀yìn ló ń ṣòwò ló ń jèrè. Orí mi bá mi ṣe tèmi o ẹ̀dá mi bá mi ṣe tèmi yèyè gbọ̀ngbọ̀ngbọ̀n. Orí mi bá mi ṣe tèmi o ẹ̀dá mi bá mi ṣe tèmi yèyè gbọ̀ngbọ̀ngbọ̀n. Àyà aṣàlejò oyoyoyo tábàárò àyà ẹ máa ń pàjá ẹgbẹ̀rún lọ́nà ogójì àwọn iléeṣẹ́ trophy ìṣòro wọn ní ká gbé eléyìí fún yín kẹ́ máa gbé lọ sí Àbújá aṣọ náà wà ń bẹ̀ fún yín eléyìí agbèjì ó tún gbé oòrùn àbí ẹ nílò ẹ̀ gan nígbà tẹ́ ẹ̀ bá rọ́kọ̀ eléyìí àbí eléyìí kẹ́ máa fi ṣe ìrọ̀rí àbí ìgbèrí. Kórèdé mọ̀ mi. Kórèdé eléyìí kẹ́ máa fi fa omi mu eléyìí náà kẹ́ máa fi mu omi àbí kẹ́ mu tíì. Ìwé náà wà níbí fún yín láti kọ nǹkan sílẹ̀. Ìwé àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá Florence Àfìlàkà ló kọ àwọn wọn kò fún wa pé ká fún yín. Ìwé yìí èèyàn kan wọn ò fẹ́ ká máa dárúkọ wọn tẹ̀ ó pọ̀ wọ́n ní ká máa fún àwọn èèyàn kẹ́ máa fi kọ nǹkan tẹ́ bá ti rí lórí ètò Masọyinbo. Eléyìí náà àwa náà ní ká fún yín ó dáa. Ẹ ṣé gan ni kò sí fìlà fún wọn ni ẹ bá mi fún wọn máa fún yín ní fìlà náà. Ibi tẹ́ ẹ̀ ń lọ idẹ́ jìnnà kí n ká ṣe fún yín báyìí. Ṣé ìdí tí mo fi máa ń sọ pé kọ́ máa jẹ́ kí ẹ̀yin tẹ́ wá látọ̀nà jíjìn ó máa wá sórí ètò torí ojú mi ò ní gbà kẹ́ wá láti yànníyàn Àbújá àbí káwọn èèyàn wá láti Kwara Òṣogbo gbogbo ẹ̀ ojú mi ò kí ń gbà tẹ́ ẹ̀ bá jẹ owó púpọ̀ ojú mi ò ní gbà. Wọ́n mú orúkọ yín ṣe ẹ mọ̀ mi ò kí mú àwọn tí wọ́n máa ń mú wá sórí ètò yìí lóòótọ́ mo máa ń sọ fáwọn èèyàn kan pé ẹ wá ṣùgbọ́n púpọ̀ nínú àwọn tó máa ń wá mo ṣe ń rí yín ní ayé mi fúngbà àkọ́kọ́ ní àárọ̀ ìta ti mú kọ́lọ̀ ń pèsè fún mi ká lè máa lọ káàkiri ìlú sílùú ká lọ sàbújá ká lọ sóṣogbo ká lọ sí Ìlọrin ká lọ káàkiri láti lè máa ṣètò yìí nǹkan tó wù mí nìyẹn torí ojú mi ò lè gbà pé káwọn èèyàn wá síbí báyìí àṣẹ àmì nǹkan tí mò ń dà láníyàn fọ́lọ́run nìyẹn Ọlọ́run dẹ̀ rí ọkàn mi. Báwo ni màlá ṣe kọrin yẹn gbogbo ẹni tó lówó tó fi ń ṣàánú èèyàn ẹ sọ fáwọn onítọ̀hún kan fọkàn balẹ̀ o kò ní tán yóò túbọ̀ máa pọ̀ sí i níwọ̀n ìgbà tó ti jẹ́ àníyàn dáadáa ló ní lọ́kàn tó fi ń ṣe àánú Ọlọ́run gbà níyàn wa. Tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ náà inú mi á dùn o ká lè gbé ètò ṣùgbọ́n mo máa fún yín lẹ́gbẹ̀rún lọ́nà igba. Ẹ ṣé mo máa fún yín mo máa fún yín ní ẹgbẹ̀rún lọ́nà igba.
ẹ ṣé gan ni o adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún jẹ́ ká ṣètò yìí ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹ̀yìn tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tòní o á fún wa ní oore ọ̀fẹ́ láti tún ṣe ti ẹ̀mí o tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa àbí ẹ fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nǹkan tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ dẹ̀ fi wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ò mọ òlàlẹ̀ ọmọ ajígbàgbà rìn arégbèdì sọ́dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Masoyinbo má ṣe sọyìnbó kálejò máa lo èdè mi ni ó sọ. Masọyinbo.